ojuka gisu begela meure jawole sebe akoni bagon ta jawole pole duya bomani jawole wa logo biera olohun lo se wa ni gbini gbini awon fa so juana muhammadu oro wa olohun ojuka gisu begela olohun ma se wa gege bi eye lẹsanti osiya rẹ kódàgbà kò fúlọ sóhun lẹsẹ yẹ. ọlọrun ló ṣe wọn ní gbinigbini. àwọn bàbá tó kọ ní ìyànṣẹ ojú ọba sọmọlẹsẹ dáadáa. ọrọ wọn lọrun ojú kágbí ju gẹgẹ lọ. kàmáàlì ṣe rere nílé ayé. àtàkùn ṣe rere nílé ayé. àtúwà jí ṣe rere nílé ayé. a lọ sí lọ́tàn àbọ̀tìbọ̀ gbogbo ẹ ló ṣe yọ lára àwọn ọmọ. ọlọ́run ló ṣe wọn ní gbinigbini. àwọn àfáà ní àṣẹ ojú ọ̀nà mọ̀ọ́mọ́dó. ọ̀rọ̀ wọn lọ́rùn ojú kágbí ju gbẹ̀gẹ̀ lọ. kéwùlà ní ẹ̀kẹ́ ilẹ̀ búwàbú. akẹ́kẹ́ kàwé níwọ̀n ẹ̀ṣọ́ dìjà. agbọ́ bẹ́ẹ̀ ti kàwé àmọ́ kò sí ṣe. ọlọ́run ló ṣe wọn ní gbinigbini. kágbí ẹ̀ṣọ́ ojú ọ̀nà mọ̀ọ́mọ́dó. ọ̀rọ̀ wọn lọ́rùn ojú kágbí ju gbẹ̀gẹ̀ lọ. ọlọ́run má ṣe wà gẹ́gẹ́ bí ẹyẹ. ó dàgbà kó fòlọ sóhun lẹ́sàn yẹ. lóhun ló ṣe wọn ní gbinigbini. kábíyà sọ ojú ọ̀nà muhammadu. ọ̀rọ̀ wọn lọ́rùn ju kábí ṣu gbẹ̀gẹ̀ lọ. léwúrẹ́ jẹ́ òun tán àṣẹ̀rù mìíní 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 àṣẹ̀rù mìíní bàdìyẹ jẹ́. Bila sitire. Kamali wakilu. Ami. Waira onika innani. Innani innani. La abudu zalilu. Ya mufari jalili usiri. Wasilati. Ami. Shibuli jibali wafauka. Wafauka. Wata alimu kula jati fi sadiri. Masati tuyadi. Ami. Arijuli kubula. ونفسي عيني ذرة أرني وفي عيوني جهيل خالقك تهدمه تلا وقبض يد لي أدائي سوي فعلي وسلت عليه ما يكيه من الوبلاء. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد. آمين. وعلى آله وأصحابه وأتباعه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وأتباعه وسلم. آمين. èyí tó ṣẹlẹ̀ sí wa ń bí ọ wà ládé bi pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́sọ̀ láti sápá lérí kà ní sápá yàn lérí látara ń tó ṣẹlẹ̀ yìí ìṣẹ̀lẹ̀ ń lágbára gan kọ́ lọ́wọ́ sànú wọn. akiramakumulọ kọsẹrú ẹ mọ. àmọ́ síbẹ̀síbẹ̀ pé kí bàbá wa gba aláṣà bàbá wa yusufu adìo bí ó ti lágbára tó lára wa nínú àná tó ṣẹlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wa ti jẹun. A ti jẹun. A ti jẹun náà a ti parọ́ aṣọ ìdáàbò lánàá kọ́ yìí. A ti rẹ́rìn-ín. Afa yìí. Akiramakumulọ. Iná tó kọ́ ọmọ gbádùn sáré àṣà láti iná jẹ́ kan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Allahumma salli. Allahumma salli. Ẹ dákun ẹ tẹ́wọ́ bẹ́ẹ̀ ni ọ gbádùn dáadáa.
اللهم صلي اللهم صلي على سيدنا محمد على سيدنا محمد وعلى آله وعلى آله وصحابه وصحابه واتباعه واتباعه وسلم وسلم اللهم صلي اللهم صلي على سيدنا محمد على سيدنا محمد وعلى آله وعلى آله وصحابه وصحابه واتباعه واتباعه وسلم وسلم آمين يا الله آمين بوجهك الحمد لله رب العالمين الحمد لله رب العالمين ادك جادك فلون دادا الحمد لله رب العالمين اجاوي لك تنا به الحمد لله رب العالمين اكي او غران كديوا لانا بابا دوستيس امام فلاني اولون دوك بابا دوستيس امين اما جميل جو بوبو نو لي اكرمكم الله بوبو نتا با تسيلي سينو لي اجي كاراي كوما نو لي لا تارا اوبيني ايوا دو ايوا في جوكو تيو ماما اي في تيو لورون بي كي با تن جاجو كولاسان yẹtọ ma wa náwó bẹẹ náà ni ẹtàn bẹrẹ níbi yìí náà kọdà mọ rántí pé wọn kó mọ kánú léyìí ẹdàkùn ẹ má jẹ kí ní bèrè pìtì wọn pọ bẹẹ ti jòkó náà ni ọlọmọ làálà sí yín o amen ọlọmọ yẹ sẹyìn nù léyìí láyé amen àwọn èèyàn fẹ sàmì kejì kan wà fẹràn yín wọn bí sì ni o wọn bí sì amen ولا اكبر لا حول ولا قوه الا بالله العلي العظيم ابيتي بلون تو تو ايه بابا ba mi je ni ko ise baje ise baje ajawa yi ise gbowo era kon e gba ke ise baje ko le kale lalubarika ni baba na se ma ku la ma gbowo era kon e ja gba baba wa lowo to mi ko lawon ke baba la nja si ngba ba ngbe won ni to apo ni won ni lo won ni fi pa ma se yi to won la won fi ran mi sawon ile ani ni o akrabakumullah olohun ba so ile san daada ya allah eh ay olohun o allahu akbar e ton papo wa leri pe owo to lami ori to lami to yi mo pe ah lo so re fun lagbaja olohun ma sabe je ri pe gba latara won ma te bi amin era ke ban sami fun atori olohun amin لا حول ولا قوة إلا بالله العلي العظيم لبيتي بابا و مكي أفا و ودا أوتي بابا إمام فلا إنا لأوه يان داسيو الله أنسى إلا سندادا آمين إمام وانا سعري الله ما سدوك فوني آمين وبنتك توك بما نوان فين هوانيسي وقبو يتي ما يولو مكة te ma dara labe tenji ni lara fa gbo elo ni ka gbo ni gbangba yi adupe lodo olohun alhamdulillah awon na ma tun se be e ja won se be to awon mo sa wala sare lodo yi e ni sare amen ari o si ni se yi amen olohun o dupe fun yin amen olohun ni lala si yin o amen ari yin pelu gbogbo ibi tin da won na olohun ni joba je amen to wa di ko wa po ko da to olohun ni ye ni ku nbe amen ti yi awa pelu yin la haula wala quwwata illa billahi al aliy al azim awon imam wa on le manu àwọn ìyàwó bàbá wa náà alájàwa ádámà àtàwọn orogún ẹ mẹrẹẹrin gbọtàn fi jẹ mẹrin wọn ti kó wọn wáyìn ọlọrun ó dúpẹ fún yín ọlọrun ṣàṣàn yín lẹsàn dáadáa ìmáàmù wa lè márùn àbí ẹdákẹ babilọ tó rọlọhun ọlọrun afáwa almiskin ọlọrun ó dúpẹ fún yín ọrọ yín ò ní dàrú wájú ọlọrun ọlọrun àfà se awa sadu afa wa fa baba ituro e da ko e ma se e tin ta fa wa fa na ta sadu afili yo ko ba ku oda ta sadu fun ton yo ko ba ku o se ye ko ma ri na no basi wa ni yo ko la ku gba ta kan yin la ku ni e bi so ko to ti won gun de le aki un ni e da ko e ja gbo o jare to ni olohun o to oda gbogbo n te ba ti fo kan ru pe lokan olomo so se fun yin amen
wa gibe ti mo ayoto woni eje kuku dake mo wile sadua ma to loju awon eyan nisin ke gbe dibara won ni bi oku baba nisin ni tin gbo wa po ah ah o wile ma soro mi kila idade to olohun mo sa apo yi olohun fi rijin o amen o fi rijin apo yi eyin kan ale kuku ngba eh to to olohun di nbo mi iwo le gba rara na mo wi mo leyin kan le kuku gba se mi le mi na gba adua la nse oda apo mi lo gba ki se mi all right akira ba wa abubakari adua se adua olohun san ile san dada amen amen ba wa abdusalam sakaki awon ri oni nkan nu o fi kafi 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 ka eh won jo se to won jo gboku le lan won jo se to ni be ni be ni afa wa eh gbagba afa wa idris gbagba afa wa lato baba wa laji agba afa wa oluko afa wa abdul jalil afa wa adua gba bi abolore Ben, adua gba na abolore. Abolore ni abolore. Abolore. Eh eh, akuda gidi. Ben. O ti yi awa pelu re. Se mo kan be ti o ti de ai. Se mo ya duke. Eh eh, se mo aduke ni. Olorun o gba adua ji bayi. Amen. Afa wa Abdul Jalil. Abdul Jalil istijaba. Ben, afa istijaba. Olorun o dupe fun yin. Amen. Afa wa Abdul Gani itakure. La la amuru amuri. Emi ni se ngbale lana o abi se kin pada wala tadibiri tadibiri baba wa wali olohun afa wa dada baba wa la afa wa afa la okuta gidi awon ni won fowo yen ranse kale ke nba ti din kun ke bo lapo eh wa we na we se we la lejo emu fun olohun se baduke Olorun ni ha baba na lema. Amen. Oro won ni tagun si banuje. Ah. Awon yen fe sabe e mo won ri abi. Amen. Mo ba tin sadu afene ke be ba sara ile won won sabe bi awon gbadun e ri won ti sabe hara hara. Amen. Amen. Toda. Ki atiti pada. Akram. Afa wa ton joko ti afa wa Idris. O fu wa dodo gba won afa wa. Gbogbo ton joko ile afa wa. Gbogbo tin be njoko mi patapata. Ta ba se si bi kan loku. Afa wa le se. O ni mo fi so fun wa lana pe iri ni ko soaju kojo to ro akramakumullah e je ke beeri ba se na kawon jo mo wa de nigba na abu haya wa simbo wa te gbo iri le mi ninu awon ojo masha allah awon ti o si wa simbo won ni wa si lanlanbo won bo awon baba olohun awon sagaki awon wa si lanlanu njo la mesi won tun be owo ni ai ah ah awon fa awon lanlanlanlanu e ko ti fe o ti fe tu wa si le mi na so di jo la mesi o fi ki o dara gbogbo nkan won danwo ni ayi atafasaru mi oyin wa si lanlanu to emi o ti mo wa si se bi ti won afa wa so ibele bayan ehin awon ton jo kun jo wa ko ni jo alamisi ni hinu ma dalla to awon ni awon wa sinu akramakumullah lola baba wa olohun yi to awon wa si lanlanlanu ah ka to pe ni jo jimo ti baba wa joseph eso mohammed o tun me wa wu abi eko be ni baba o da won afa akramakumullah ka wa ke awon sarus la won afa oluko ni bo wa te gberun wo ni role ha mo fe eje keri o se na ka won ojo to won wa ro akramakumullah e da gbogbo yin ya wa na ni mo ki o pe eku ara feraku olohun ni la la sinu le mayin lowo ami afa wa alaji wa mashudi ti won je agba lokunrin akramakumullah ati alaja wa aminatu ti won ja gba lobirin Mm. Afa wa Muhammad Nasir. Ha. Iroju ni Nasir ni ma lo ko ma bo o. Ah ah. E da ko yonda re ko jukule to Olorun. O ti wa PA kan to ma ranse. Je ki Nasir o jukule. Ma kiriki ma e gbe ka se ri. Ndo baba re kuna to ti wa ka se ri. So ma kiriki ma. Oba ti duti Olorun o duti. Amen. E da kun gbogbo jama. Enu temi o gba wa si loni o. Ai. Enu mi o gba wa si akiramakumullah won pe awon gbolo nkan ni kalimatu al iftitahia o da won ni larbawa awon ni je larbawa won ni oro isijoko emi won ni kin wa sile fun gba won ti o soro akiramakumullah abi ka ko ni kalimatu li wajiza oro kan ta ka fi da kan fi panu la npe be so ise ti won rin mi nu akramakumullah bi enemi o gba wa si mi oku baba yi tori baba yi fe na mi pupo baba yi fe na mi pupo baba yi fe na mi pupo baba yi ma tati aye wa mi wa sodo wa lo je gboro latara ife
bẹ́ẹ̀sì fún ẹlú ọkọ̀ wọn nígbà wọn ní tó wù mí ní kí mo kàn kàn lálàáfíà rẹ̀ kò sí ní tẹ́lẹ̀ fàlàjì gba alásàkò nígbà anìkì tani sàrò yìí mẹ́ntò rán lọ́hùn amákà tó wọnú ilé náà àní ṣe wáàsí wọn ní kí wọn sílẹ̀ kúnlẹ̀ fún àwọn tí ń bọ̀ wá sí wáàsí ni àwọn afọ àtọkọ alálẹ quran torí ikú bàbá náà ó mímí díẹ bí mo ti lágbájá ká máa hó tó ara mi balẹ̀ bí ara kékòó aṣọ ohun náà tọkọ jákè tí wàá kọ́ ẹ fi kíni makirofóònù gbé ilé alọ́wọ́ ẹ̀ lè gbọ́hùn mi rárá ọlọ́run o àwọn afọ àtọkọ alálẹ quran àwọn bàbá tọkọ wa ní ilé mi àwọn afọ àtàn yìí wà kó ní àgbákò ayé àwọn bàbá tán yìí wà kó nú àwọn ọmọ rádaràdá wọn ni kọlọ́run ọgbà gbélé rí kádàrá àmọ́ ń tọkọ lórí àwọn ọmọ wọ̀nyí sáà wàhálà àtiwájọ yóò rí lára wọn ẹ bàbá alájẹ àgbà àtàwọn tó bí wọn. rahim ahumullah. ami bàbá wa tajulẹ adẹbi afa àgbà àtàwọn tó bí wọn. rahim ahumullah. bàbá wa àgbà oníwàsí àgbẹyà àtàwọn tó bí wọn. rahim ahumullah. bàbá wa àgbà alágége àtàwọn tó bí wọn. rahim ahumullah. bàbá wa àgbà alágbàjì àtàwọn tó bí wọn. rahim ahumullah. afọwọkùnkùn kò béèrè àtàwọn tó bí wọn. rahim ahumullah. bàbá wa àgbà bàbá wa sẹ́wọ̀n alimi àtàwọn tó bí wọn. rahim ahumullah. bàbá wa bí gọ́rẹ̀ àtàwọn tó bí wọn. rahim ahumullah. afa ń pa kata níyà àtàwọn tó bí wọn. rahim ahumullah. bàbá wa alábìnú kílílì àtàwọn tó bí wọn. rahim ahumullah. afa àwọn àgbà lọ́run sẹ́wọ̀n badéńdè àtàwọn tó bí wọn. rahim ahumullah. ìfọwọ́ akárí gbogbo yín wọn bẹ́ẹ̀ bàbá ń sóró bàbá mi ì mọ́sà afa wa ní sàlẹ̀ koto sàlẹ̀ jẹra sàlẹ̀ àkànní sàlẹ̀ àṣà sàlẹ̀ gúnni gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ọlọ́run o afa wa ní gbodofu malefu sọtafu kotijifu yerefu nuwakofu gbogbo yín wọn bẹ́ẹ̀ àtàwọn tí ó bí wọn. rahim ahumullah. ha ọlọ́run ọtún kí ọtún gan ọtún yọnu ọlọ́run ọtún àforíjì ọtún ẹ̀yà afẹ́ ìfọkànbalẹ̀ wọn dùn tí yín ọ̀rọ̀ yín ò ní bàjẹ́ ọlọ́run bá ṣe fáwọn afa wa. ṣé bọ́lá ń lọ ṣe wọ́n ní gbinigbini kàkàkín kagbìyàn sojú ọ̀nà muhammadu ọ̀rọ̀ wọn lọ́rùn ìjù kagbìn sùngbẹ́gẹ́ lọ. ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini kagbìyàn sojú ọ̀nà muhammadu ọ̀rọ̀ wọn lọ́rùn ìjù kagbìn sùngbẹ́gẹ́ lọ. mẹ́wùrẹ́ já wọlé ṣe bẹ́ẹ̀ kó ní. bàgùntàn já wọlé kó lè dùn yà bọ́. ọmọnìyàn já wọlé wọn lọ kọ́ bí erin. ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. àwọn afa. kagbìyàn sojú ọ̀nà muhammadu ọ̀rọ̀ wọn lọ́rùn ìjù kagbìn sùngbẹ́gẹ́ lọ. ọlọ́run má ṣe wà gẹ́gẹ́ bí ẹyẹ. lẹ́sàn-án tí o ṣe ya rẹ̀ kó dàgbà kó fò lọ sóhun lẹ́sẹ̀ẹ́ yẹ. ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. àwọn bàbá tó kọ́ akéwù. kagbìyàn sojú ọ̀nà muhammadu. bàbá sanwó lẹ́sẹ̀ lára bí ẹ. ọ̀rọ̀ wọn lọ́rùn ìjù kagbìn sùngbẹ́gẹ́ lọ. kàmáàlì ṣe rere nílé ayé. àkàmà ṣe rere nílé ayé. òkú àjí ṣe rere nílé ayé. a lọ sí lọ́tàn àbọ̀ ti bọ̀ gbogbo ẹ ló ṣe yọ lára àwọn ọmọ. ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. àwọn afa kagbìyàn sojú ọ̀nà muhammadu. ọ̀rọ̀ wọn lọ́rùn ìjù kagbìn sùngbẹ́gẹ́ lọ. kẹ́wùlà ní ẹ̀kẹ́ ilẹ̀ muhabu. akẹ́kẹ́ kàwé níwọ̀n ẹ̀ sọ bìjà. àgbọ̀ bẹ́ẹ̀ ti kàwé àmọ́ kò sí sọ. ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. kagbìyàn sojú ọ̀nà muhammadu. ọ̀rọ̀ wọn lọ́rùn ìjù kagbìn sùngbẹ́gẹ́ lọ. ọlọ́run má ṣe wà gẹ́gẹ́ bí ẹyẹ. kó dàgbà kó fò lọ sóhun lẹ́sàn-án yẹ. ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. kagbìyàn sojú ọ̀nà muhammadu. ọ̀rọ̀ wọn lọ́rùn ìjù kagbìn sùngbẹ́gẹ́ lọ. lóhùn ẹjẹ̀ òun tán àṣẹ̀nù mìíní àṣẹ̀nù mìíní. bàdí ẹjẹ̀ òun tán àṣẹ̀nù mìíní. ọlọ́run máa ń ṣe wá lálẹ́ ìgboro. ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. àwọn afa kagbìyàn sojú ọ̀nà muhammadu. ọ̀rọ̀ wọn lọ́rùn ìjù kagbìn sùngbẹ́gẹ́ lọ. ọ̀rọ̀ wọn lọ́rùn ìjù kagbìn sùngbẹ́gẹ́ lọ. gbẹ̀ni tí a ní tó fẹ́ wà dénú. sáàtì àdàkùn máa wà hàlà wọn. kàmá dàmúdàbò kò lè wà tó dé. ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. kagbìyàn.
soju ona muhammadu ara wa lo jo ka gbe fun gbege lo bismillah kul huwallah bismillah arrahman arrahim kul huwallah kul huwallah wa ahad allahu samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad amin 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 afawa nítorí pé mẹ́kọ́ ni mo ní wá sí ayakumullo akiramakumullo wọ́n ní kí n wá síbi fáwọn ní wá sí bẹ́ẹ̀ni wọ́n ní kí mi ò sí kalimatu al-iftitahiya akiramakumullo ọ̀rọ̀ ìṣíjòkó fún gbogbo àwọn buhari ń wá sí tí ń bọ̀ tí ń bọ̀ wá káfí palẹ̀ gbogbo àwọn afọ aládùúgbò wa ń bí wa ń bàbá wa láàyà akiwọn gbogbo àwọn ìlẹ̀rí ọlọ́run ládùúgbò ń bí ọlọ́run ní tú àṣírí wọn láyé láyé àmínà ẹ dákun èyí ìyá tẹ̀ ń sàròyé tó rọlọ́n ẹ dákun tó rọlọ́n àkóṣùbẹ̀lá ìmìnà ṣèitán ọ̀rọ̀ jí àṣìfẹ́sà àwùsù báyìí bísímìlá ìrahman ràhìm. àbùbílá ìmìnà ṣèitán ọ̀rọ̀ jí ni bísímìlá ìrahman ràhìm wà bí rabbi zidni ilma e dakun otan nanu apoli oro nanu otan nanu otan nanu a'udhu billahi minash shaitanir rajim afawa idris gbagba otan nanu ba ibi si wa si mi o wa si bawo bismillahir rahmanir rahim emi o si de fawon tin bo wa si wa si àmọ́ tọ́pìkì tí ń gè sídìí náà ọ̀tán náà wà bí lẹ́sítẹ̀ yìí náà wà bí zidni ilma. ẹ kí ayé àti mẹlẹ́wọ̀ yìí tọ́ sí tọ́ sí. aṣáájú ọ̀dà muhammad sallallahu alayhi wa sallam ó gbà tán bá ń kí àwọn ayé yìí tanba ba deligun awon to ha alifilamuro hemi yasin non kof jibiru ba ti danu le bayi ani bi o se fun lesi pe kodi alemutu ibi ti ma mo ke n to ba kan. àwọn afa wọn panupọ fisi pe wàllu alamu bi muradihi bi thalik. kí n tọkàn. Al-Qur'ani wa kitabi mubini. Ilé yìí ní Al-Qur'ani. Fani sáré yìí báyìí. Èyí gangan la mi tira ìmọ̀ tira tira ti tira kan o hàn. Kì í hàn jẹ́ kó wájú ti Qur'ani lọ. Fili ka ayà tó li Qur'ani. Ilé yìí gangan la mi. Fani tan wí. Wa kitabi mubini. tira tó buhaya lẹnu kurani. zuba. n bɔ akrabɔ kumɔ. tawure ta saaju kurani di a ma ko ju kurani lɔ ko to kurani. njila saaju yɛ di a ma ko to. sabura saaju yɛ di a ma ko to. afa yi. akrabɔ kumɔ. awọn kitabu sama wiya. afa. gbogbo awọn bɛɛ. kɔsi to ju kurani lɔ. wa kitabi mubini. ti wi. rudan. yọmọ jọ nàá ma. wa busira lili wumi ni ila. afa rudan. rudan. mbɔ rudan ɔnama. rudan. mbɔ lili wumi ni ina. afa yi. kɔda wa busira la wuli. ɔnama ni ɔma jɛ fún gbogbo àwọn mɔmi ni. mo gbé ntɔ gba kura de kojú ɔna ni. àwọn ni wọn jẹ kọmọ wọn gbọn kọlaju kọlati kọlara sídi kurani wọn gba nkan mi gbẹdọ alukurani lọ irun wọn bẹẹ ẹsì ń ta ẹlẹsẹ fún wa láyé tọba ti kọjá kan wọn bẹ ẹladua tadua bá ti kọjá kurani wọn nífẹ mọ bàbá ti lẹsẹ nkẹmọ ilẹ alukurani wọn níbẹ yìí mọ yọmọ jọ náà mọ yéṣẹ mọ dẹrù dùnú fún wọn mẹni mọbọ. alẹ́bí náà yóò kí mọ́ ọ́nà sọ̀lá ẹ̀ ta. àwọn tí kì í rú dáadáa ni o. wa yóò tún azakata. wọ́n sojú sí wọn afa yìí ojú zaka wọ nísìnyí ọsàn wọn abi zaka ọba wo ojú sí ọwọ ẹtọ wọ ọrẹ ọwọ sàrà ọwọ
afa iye to ba je mi ojuse nu won so ojuse won bo ti to ma bo wa bil akhirati yukinona ibi tan won lu won wa ne gbagbo pe ko si baba se kan le alkamala lo gbogbo n ta won mo si laye tori alkiyama won ma ma daju po jali kiyama kan be won ma ki bi awa ya ya li be be ya ko le oya li gbe ni afa yi baba to kole alaji wa yusufu adiu balasa ati gbe ku ole ati gbe lan lodu sita labe stamp lan lodu ti wa labe stamp nta nita awon lan le di atawon tan ati loku ti won ni awon loku ti won wa loku la ilaha illallah anata gbe won sisari efe ti re kun ye lale ana enita loku nta o alaji adiu to se le be nta ti o le wole mo wole ma na la ilaha illallah afai baba awon won ti pipi akogbo nta ni tele are nti e ni ani okoli merenti merenti ni en ti yale gbe merenti ni won gba be ni won fi nsi si ohun kale won tun te yan si ko senta la jo le basu dudu ko si alaje ki am bi ododo mo peru eni kan le alaje basi du ti otori olohun ni koko ke ma gbe won si pe tori omo lomo la ilaha illallah gbogbo àwọn pátá tí ma pò tẹ́tì ọmọ ọlọ́mọ wọ́n dààmú wọ́n sẹ̀sí wọ́n jìyà wọ́n sì gbá wọn wọn yáyẹ ńlá káyì bó ti sáyé bó ti sáyé rè torí ìyàyín kọ́ torí ọ̀run. wàhó ìbílẹ̀ àkìrẹ́tì wọn mú òkè lọ́nà. wọ́n máa dájú dáadáa pé ọjọ́ àlìkéámà lọ àfa àlìkéámà nílé wà kí é sì yà yìí. iná lẹ́bí iná. ọ̀rá wọn tó ṣe pé. wọ́n gba pálí kíámà kan bẹ̀ bí wọ́n bá ti kú ọ́tán nù má bọ̀. láyò nínú nàbílẹ̀ àkìrẹ́tì. mo ti gbọ́. sàjánná làwọn àmì làwọn. àwọn ẹni ṣe wọn jọ wọn lójú ṣe wọn jọ wọn lójú púpọ̀ ṣe wọn jọ wọn lójú. sàjánná làwọn àmì làwọn. afa yi bẹẹni gbogbo nkan ni bansa lọdọ awusa wọn bansa ni gbogbo nkan ni bansa gbogbo nta abati bẹbẹ rẹ ọlọrun bẹ bansa ni báyà bá kí yàrá yà kí tíkéwì rẹ bá jẹ olójú tí ọba sí bẹrẹ ọlọrun bẹ bansa ni bansa yangan kwala baba mayi yangan dire baba mota yangan buredi ba leda sàjánná làwọn àmà làwọn. àwọn ni tẹsí bá wọn jọ wọn lójú. sàjánná làwọn àmà làwọn. àwọn kan bẹ̀rù tẹsí bá wọn bẹ̀rù ọlọ́run. wọ́n bẹ̀rù tẹsí wa. bẹ́ẹ̀ ni mo wí lédà ọ̀rọ̀ afa wa kílẹ̀ ń pè oníbúlọ́ọ̀kù yìí ti ń jẹ́ ẹ̀sìnlágbà aláwọn kan bẹ̀rù tẹsí bá wọn bẹ̀rù ọlọ́run. bàbá bá ti jòkóni yà wọn ti sẹgbẹ̀rún síkiri. bẹ́ẹ̀ gbogbo àyè náà ti mú pé àwọn ṣàṣìmí ọ̀sẹ̀ sáwí wọn jẹ́ kí á táìmù ọ lọ mọ́ àwọn lọ́wọ́ àwọn ẹ bá tún wọn ẹ alàmìkùn aláwọn ó pẹ̀lú yín alàǹdẹ́bì bí ẹ bá tún wọn dáadáa kò sí bẹ̀rẹ̀ ọlọ́run kan lára wọn. la ilaha illallah. nyagbọ́nkwalaba bá a báyìí wọ́n ní tẹ̀síbá wọn lọ́lọ́hún. àwọn tó ní tẹ̀síbá tí ọlọ́lọ́hún àwọn tí láyé ládùn ọ̀lọ́ láyé ládùn wọn la àwọn èkéwọn ẹni tẹsí bá àmì ẹlọlọ. kọ́mọ̀sẹ̀ láyé lánàá ọ̀yá kọ́mọ̀sẹ̀ já. tẹsí bá àmì ẹlọlọ tó ní ilá dáadáa àmì ẹlọlọ. lọ́lọ́hún sáwà yìí. afa yìí o gbẹ̀lọ́dọ̀ awúsá bánsá ni ọba ní tẹsí bá tọ̀ lọ́lọ́hún tó èkéwọn bánsá ọba kéye aláyàkítọ̀ gbọ́lábáwá àmọ́ ní tìjú bánsá òní bẹ̀rẹ̀ sàjánná làwọn àmà làwọn. iṣẹ́ wọn jọ wọn lójú púpọ̀ afa yìí tẹ̀síbà wọn jọ wọn lójú aṣọ ayé tán wọ̀ kí jọ wọn lójú mọ́tò jọ wọn lójú ilé jọ wọn lójú. afa yìí ẹ bá fẹ́ máa ṣeré tí nǹkan ayé jọ lójú ẹ wọn ni kò sàdúà ẹ kò mọ sàdúà mọ́tò ńlá ni. bẹ́ẹ̀ni ẹjọ́ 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 amọ̀ntá yín wí ní sí afa yìí gbogbo n ta n gbé pátápọ́tì ńláńlá tó yin kínní nǹkan ni. la ilaha illallah. ìtaba lè tọ́ bá gbó ni tiwa taba la lo tán oní tiwa náà kọ́lé tọ́ bá fà yìí kọ́lé fáwọn tí ó lò. àwọn kan ni ó lò. afa yìí. baba. àwọn kan lọ pàdé ibrahim abunadiama. kéèlà.
le ibrahim abun hadham wan so bai fi bere mama diama bima wajadta zuhuda bima wajadta zuhuda afai akramakumullah kiluti iraisa afai kiluti risi kini to ni ngbega ibi iraisa sudu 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 kilo ni be kini be megan qala bi salasi ashiya bi salasatin ashiya woni pelu nkan meta akramakumullah mori iraisa lokun dundun pelu nkan meta akoko ra'aytu al-kubra muhisan ra'aytu al-kubra murisan murisari ni le aso le ayun a jo gbe family house a jo gbe li te ba ko ta ni ba ni gbe sari la ilaha illallah o da gbe nkan re eba nkwe yakini eba nkwe nasiru eba nkwe jajera eba nkwe amin eba nkwe amina eba nkwe gbagbo eba jukuni alaji okpa omo kike won jomo so won mo kwita fun wa alaji nikan ni ben sari la ilaha illallah awon nikan la gbe wo ko to ola ko kon ti mi se suru na walaysa ma'i munisum ko sene kankan to mo ba naju ti ba de sari ugo wa se mbili o wa meeting o wa ayina lo mo o wa le ago wa family meeting o wa meeting de gba jo sawo abi ta ma joko yan sa kake o wa be mo aye lo mo la ilaha illallah o ba ti le gbe o si sari ko sala ba pade mo ola ko konu te to ye afa in ka fun be wa ra'aytu tariqan tawilan ورأيت طريقا طويلا وليس معي زاد أكيد نو ورأيت طريقا طويلا موريون تموني بنا مجي وليس معي زاد وسيكي شكاكا لفو متن ودي داني كنو ونسو صفا يسي ipese ta mo lo bi 20 san ta dari si ko si lo ko si rele ki jini tori ara yesan ela geta wa ra'aytu al-jabbara qadiyan wa laysa mai hujjatun wa ra'aytu al-jabbara qadiyan wa laysa mai hujjatun musiri olohun leni ti oba jabbarun olohun jepa oba tulasi oni odajo mo si le fi desi kan tun fe pun fun waju olo ma en tin moment en fi rayi sari inna alladina kilokwe la yu'minuna bil akhirati la yu'minuna bil akhirati awon ti ogbojo al kiyama gbo sajanna lahu a'malaha ha ise won jo won loju pupo se fa ya'nahu bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn kẹkẹrùkún wọ sọ ńlá wọn ní tẹsùbà ńlá wọn ní tíra ńlá wọn láàyè ńlá wọn ní àfà gbogbo nǹkan ńlá ńlá níbẹ̀ kọ́ra wọn ní mọ́tò ńlá. wúláyé kan lẹ́ni náà la ń súnlẹ̀ àdábì. àwọn aláfíà abujẹ kó tó kù súnlẹ̀ àdábì fi dùn ìyanu. súnlẹ̀ àdábì. ìbá wọn ń fi láàkìrẹ́ ti. súnlẹ̀ àdábì fi dùn ìyanu. àwọn aláfíà abujẹ wọn láyé. gbogbo àwọn tí òrun láti kìyàmà munafi ki oronu pon oku alabosi nko kene mani oronu pon oku otuka abasare an baba tin jakun ebi won oronu pon oku won le ri mawi awon ba teni je won oronu pon oku baba oni tanbu iya laru ye bu ojo lojo ni maru ka kiri o le maro o lo ma fa ti oda o lo ma fa to da o lo ma fe si na o lo ma fo lo ti gbogbo afa yi ti oda lo da mo ko da afa to da mo ni ko sa afa to da lodo ti e afa yi oronu won da ko da pe ti e tabo lori nibo ya gan yanju ulaika eba الذين لعنصوا لعدادي gbogbo àwọn yìí pátá wọn ọ̀dá lọ́dọ̀ àwọn èèyàn ẹ̀ẹ́dá ẹ̀ẹ́dá náà bẹ́ẹ̀ ti ń kóra yìí kí wọ́n fojú ọmọ rí wòye الذين لعنصوا لعدادي èyí tí ọmọ bẹ́ẹ̀ lọ́nà pé bóun tó náà ó ti rí bẹ́ẹ̀ ti rí ìkòwú kọ̀ wáyé òkè الذين لعنصوا لعدادي
ọlọrun láwọn afíyà abuja wọn ìyá tí bàjàfà wọn lọrọ rí àfìbàjẹ ọmọ ọlọrun afíyà abuja wọn ọmọ rẹ ò ní yanjú fún wọn bọ ìyá abuko ojú kọmọ rẹ ọmọ yanjú fún ọrẹ ọmọ tó rò kí ọpọ ọlẹrìn ẹkún ní ọmọ apá ọmọ rẹ ò ní ṣe nǹkan mi ìgbó ní ọmọ fa kí èyí tẹ ń fa bí èyí tẹ ń fa tí èyí kú nù ọmọ inú ilé yìí tọ́ da njoro tọ́ da sí i la ilaha illallah ọmọ ilé yìí tọ́ jẹ́ àfa kílẹ̀rù sí i ọmọ ilé yìí tọ́ jẹ́ alákọ̀wé tọ́ ló ń pè ní yẹn kílẹ̀rù sí i olówó àdúgbò yìí kílẹ̀rù sí i njẹ́ ìrò kọ́ pẹ́láyé ẹni ọ̀dà fún lágbo oníṣẹ́ fẹ́ pẹ́láyé mo sọ bẹ́ẹ̀ nìkan jò ní àdúṣe ní sàdúrà ni àti mọ́mọ́ bẹ̀rẹ̀ sáàkì lásìdẹ́ǹtì táwọn sàdúrà tá a dúkẹ́ lọ́rọ̀ ọlọ́run ẹkún wa pàmí wọn lẹ́yìn àfẹ́ bá bẹ̀ lọ́wọ́ jójúmọ́ lára lórí ní tí ẹkún kọ́sẹ̀lẹ̀ ní wa ọlọ́run yìí fún wọn sún wọn sàdúrà pé ọlọ́run jẹ bá jìnnà sílẹ̀ mi wọn a ò bá bá dé ni tójúmọ́ ni wọ́n rí tí ẹkún lè wa wọn sọ kún àbùsí kún wọn sọ wọn sì mẹ kún àbùsí sọ wọn ma sàrò yín gbà má lọ ní wọn bá dé jẹnà wọn yarí sí sọ kún òtí ẹgbẹ kí wọn ni ọ ṣáájú yóò wà mú àyà kan wá. kánú iná nílá yìí wá iná ilé ìlà yìí nílá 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 yìí bẹẹni alabire la ọsùnwó la dábì. gbogbo àwọn bẹẹ pátá àfa yìí àwọn. sùnwó la dábì. àwọn aláfíà abujẹ àfa yìí njọ wọn ti wọn ọmọ yìí ẹwọ jẹjẹ àfa yìí ti jẹ masanwodi bàbá tó bí àtìyá tó bí lọmọ wàhálà táwọn sì lérí ẹ. wọn ma wàhálà táwọn ṣe kó tó dà báyìí. kó tó dà mí ọwọ́ dà wọn. bẹẹni ọwọ́ wà láyé bẹ́ẹ̀. ọlọ́run wọn wà níyàn wọn wọn dàlóhùn dákun faruyelẹ faruyelẹ fàáyé ọlọ́run wọn wà níyàn tóbi wọn dàlóhùn n kọ́ ọlọ́run wà ní kíbi tí ń lò bí tọ́lọ̀ ń lò sínú ayé sẹ̀rí àkọsí ayé máa dákẹ́ jẹ́ẹ̀nì òun sì fẹ́ jẹ bàbá yìí gbé pẹ̀lú àníyàn tó da àtìyá sí gbogbo ọmọ ọlọ́mọ ọwọ́ amúnásírù wọn wà lọ́hùn wọn sódà alájí àgbà ọtán nígbà tí nọ́ọ̀sì yóò bẹ̀rẹ̀ kó ládàá wà lájà gbọ́n máa gbé kárí tébù ni bẹ́ẹ̀ ni ṣe rí ìrìnà rí ìrìnà rí lọ́mọ wa han afa yi baba alájà gbà ṣe ń fojú àánú òpó yọ dọmọ yọ dọmọ àwọn tí ó sìn kẹ kẹnẹ amalaji yusufu ẹfilẹ amalaji gba alasa ẹfilẹ kí wọn èsè kí alájà kí ni ó sì ní kí ni ó dà bẹ́ẹ̀ ọlọ́run wá ní kò ní lọ já mí àbí kan gbogbo n tẹyàn bá dé àtàrà jami alamọ sí fúnlé. ala. nígbà tí ọgbẹ́ alajà gbà lẹ́sẹ̀. ọgbẹ́ wọn lẹ́sẹ̀. kò jí wọn lówó. sọ̀rọ̀ wọn kì í láì dá. àfa baba kọ̀rẹ́ baba lẹ́pa. kò gbé jàre baba mọ́ wọn lọ́wọ́. kò gún baba lẹ́so. àfa yìí. baba. àwọn afọ olùkọ́lé jẹ́rìí sí ti wí o. bẹ́ẹ̀ ni wọ́n lè jẹ́rìí sí bẹ́ẹ̀ ni àwọn jọ lò ní. àfa àtọ́ ga. قال سلمان الفارسي ونا داسيو رضي الله تعالى عنه أمين أدحكني سلاس وأبكاني سلاس إن كميت أمك بميلني إن كميت أسمك بميلك نعم جاكيني أتكني تاليني تاليلي يوم باي أفايني الله أبقفني إن كميت أمك بميلني أوامتا wọ́n sì mọ pamílẹ́kún báwọn mẹ́ta ti ń pamílẹ́ àwọn mẹ́ta ń pamílẹ́kún nígbà tí ó bẹ̀rẹ̀ ó lè dọ̀ hikitu mímọ́ amílẹ̀ dúnìyà wàlẹ̀ mọ́wútu yẹ̀ tẹ́lẹ́bù mímọ́ amílẹ̀ dúnìyà wàlẹ̀ mọ́wútu yẹ̀ tẹ́lẹ́bù afa yìí ẹni tó kàkó kàkó lè ka yé ayé lọ́wọ́ alẹ́ miẹ́ afa yìí ikú sì ń wá káàkiri ọwọ kú ò ti tẹ ẹ ó ń rọ ẹni bí ẹni rẹ ń pa mí. a máa dẹ́rìí pé àwọn salman fari sí ní sọ yìí ó ní wàgá àfẹlẹ ní láàyè gífàlú alihu ẹni ọfọ́ni fọ́ra tó gbàgbé rẹ sáyé àwọn tó sì gbé lẹ̀ àsàràlì tó gbé lẹ̀ àgbákò tó gbé lẹ̀ àárẹ̀ tó gbé lẹ̀ tí òfin nira pa gbé tí òní rẹsẹ̀ gbé ń wọ̀n rà báyìí.
kẹlẹmi o to kuyọ dala buhara amọ ki ma kẹlẹmi o fọlọju ko to ku amọ ki ma kẹlẹmi o para ni soki ko ni lẹrin mọ ko to ku amọ ki ma afa kọla bẹẹ lomi ti lẹfa to le gana to wọn para tọrọ jẹ fẹ lomi kan yi amọ ki ma nibole ema wo ebo le wa se mo kigba to da fun na je be nte na bari ele ofun ngba ki isa itan ye dawo wa nte na bari ele ofun ore to ma dupe orua ni be oni pa won leni wadahi kin mala afi la yadri amusihi tun rabbahu amuridihi afai ole ni tin oni tin fi gbogbo ojo aye re ni wadahi kin mala afi gbogbo ojú ayé ẹ̀ ní fẹ́ rẹ̀ tẹ́rì rẹ̀ pọ̀ àárín àárọ̀ àrítọ̀sán anitalẹ́ ẹ bá dúró ẹkúnjẹ àdákọ̀ ẹgbẹ́ pípò ní àwọn ẹsùnkún yà yìí ayọ̀ làwa ń bá fa every time báyìí la ilaha illallah intense ń pa lẹ́rìn tí fẹ́ rẹ̀ rí hun láyẹ̀ dè rí àmúṣíkì tún rọ́bàhú amúrídì la ilaha illallah òun fún rẹ̀ tí ń rẹ̀ ní àti tí ń pa lẹ́rìn kọ̀ mọ̀ bóyá ní ìbínú ọlọ́run lòun abẹ́ni tọ́lọ́run yọnu sí الله أكبر وهم يركضون والقبور تزيد أفاي أكرمكم الله بغني كو كان ساري ري نجو با دي فرانداري لكل اناس بغني مي كو كان ما كبرهم بفنائهم ساري ري نجو با مي تي وري ما كبرهم بفنائهم أفاي بابا لا إله وهم يركضون والقبور تزيد افاي gbogbo gba la ngbo ti ku ba gbo gbo yo je riri e ta bari yo je gbo aye ande ku laye sare se npo se ara le kale ka ye mudi se bi de se laji se sare be me tele ni o de be na ara le kale ka ye mudi ha wa ida ba da wa ide awon to bi alaji wa yusuf awon da wa ida ba da wa ide àwọn tó bí ní bàbá níyà àwọn dà wáyìdá ń bá dà wáyìdá sáradì gba aláṣẹ náà kò kú lẹ́gbọ̀ léyìí abiládùgbò yìí wáyìdá ń bá dà wáyìdá ṣé gbà sáradì gba aláṣẹ tí wọ́n kú ẹlòmíràn ní kúmọ́lá dùgbò yìí wáyìdá ń bá dà wáyìdá kálukú ó béèrè bàbá parí sáradì gba aláṣẹ àti talọ́kàn talọ́kàn ẹnìkan ni ọ̀sà kan talọ́kàn lọ́tọ̀kàn se minu afa lo mo se fun mi emi o mo gba ti temi na ya emi mo gba temi na lo nabuki aladunya awon so kun leri aye nabuki aladunya an so kun leri aye pupo wa mamin ma share tani ninu ran ohun tani ninu ran ohun jamaati umu dunya taye ku won jo falamu ya tafarraku ti o pada tun won ka ibaba wa lojo ko yi gankari ni won tele mi se ya ko kótó di grand card wọn jẹ jamu asiri akọtù bẹẹni baba ayé kún wọn jẹ síbẹ láyé ṣe jẹkulá ìsìlá ayé padà léwọn kún bẹ wọn di fọmà láyìlá ìlọlá wọn kó afa wọn ọba di fọmà grand card wọn di fọmà justice kún méjì lọ papọ̀ lẹ́ẹ̀kanna àti fọmà grand card and fọmà justice. wáyé aká sirátù lè jà bá birátù lè wúlá. àwọn kọmísánná jù ní wọn ti dà wọn lẹ wọn yàn mí. wà á iná lè aká sirátù. àwọn ẹpì jù ní wọn ti dà wọn lẹ wọn yàn mí. wà á iná lè aká sirátù. afa yi. jà bá birátù lè wúlá. wà á bùká ní. kánà sọlẹ̀ kùnú ọ̀sà. ìbà. fama bẹ kí iná wọn là bá ká o. nbọ gbogbo tọfẹ ni nbọ adó ọlọhun akẹrọ mọ kọlọ àwọn tó sì wà sí nbọ àní wà sí lálá nbọ wà àbùká ní nsàlẹ̀sùn àwọn ti pa mílẹ̀kùn mẹ́ta fúrukọ́tù ahibati muhammadin wà ìsibí ọjọ́ kan wọ́n pè lágbájáde láàrin wàhálà sàlátù ànábì wọn ni kò sima ní àwọn olólùfẹ́ ànábì àti ní àwọn àjọ ẹ̀ kálukọ́ wàrà rẹ̀ ti ń bẹ̀ jọ kan ẹtí ní asfati wọn para ẹtí lọ kọrí wọn para wọọti ẹtí làbá muhammed wọn para wọọti asasilam ni wọn para wọọti asarudin ni wọn para wọọti jausia ni wọn para wọọti jafaria ni wọn para wọọti kadiria ni wọn para wọọti tijaniya ni wọn para wọọti. wàhálù lè mọ tọ́lẹ̀
indagari ma tele mauti ati iberu ojo ti ipo kakaku ba de bo ni o ti ri elemi ore ri ko elemi o sun koko allah akbar elemi yo ba ko e ku ni o sun elemi o si re neku bi ti je no ti ri afa lo won mo oni tin pa mo leku di meji wal yakufu bani yadayi rabbil alamin hina la adri ila nari insirafi am ila aljannati afai akramakum allah on ati do ni waju olohun lojo to se pe ko ye mi hina la adri ila nari insirafi am ila aljanna akramakum inna ni wadari mi lojo na abali janna abali janna ye tin pa mi leku afai salman alfarisi na lo so be salman alfarisi Allah ba ke ami ha afai akramakum allah fa kullil ladhi fa kullil ladhi ha otananu fa kullil ladhi kadigara utulu umrihi kadigara utulu umrihi ba so fun gbogbo eni ti emi gogo ntan je fa kullil ladhi ha kadigara utulu umri abale ni ka ku to ba da gbe ba won dagba asiko ti wa lo na ah ngbo la wa de awe setan ana waji ha fa kullil ladhi afa ni ba nso bo to se pe kadigara utulu umri emi gogo ntan o je o n fe mi ti po pe o pe o pe o pe wa ma kadawa min zakari fi takhadamu takhadau ni takhadau afai baba ha ati gbogbo nto fayi re kojo ati gbogbo yin gba yin gba be nsin tan oje bayi nsin tan oje bayi ko tan je bo bayi nto oje bayi afik wanzur afan afik afik anfik anfik afik abati anfik nanu afik he farabale wanzur dunya afik afai tohi akramullah afik afo ni ki farabale afik eno gbolaba farabale afik afin wa si farabale afik mukada mutijania farabale afik afa wakadiria farabale afik markasi farabale afik adabi farabale afik makondoru farabale afik kalikolo farabale wanzuri dunya aite lu e farabale afik aite mempo e farabale afik aite jokun te jobini e farani bale afik ayon se wa e farabale afik ah wanzuri dunya wa wa aye bayi bi aye ni ba se re ten afa erunu wan se dunya erunu aye ni wan se dunya aine ba se pelu junu ba aye ni ba se re ten e fojunu e ferunu aye bi aye ni ba se re ten moti wi tajidi kulla heba ma fi awada atarji'u afa yi o wa le ke gbogbo tin meme patapata lati oke dele agba fi pamani o para da pada ko de mi ri agba fi pamani yo pada wa mali malu ha wa la aluna illa wada'un atidukia ateni uni afai agba fi pamani la mejeji illa wada'un be wala budda wala budda yama an turadda li wada'un afai won ti da laju wa yusuf wa di ugba nsa won ti da pada won ti da pada mabo awu alayka hey fama dunya bidaimatin haunun alayka lo haunun alayka ore mi si pele pele haunun alayka gbogbo ni tara le won ojo loju ani ko se to won le kala buku la bole ani ko se pele pele haunun alayka gbogbo ni o ya wiri si le baba re ani ko se pele pele haunun alayka gbogbo ni ti o se ni ti o le bu ani ko se pele pele haunun alayka fama dunya bida fama dunya bida imatin afa ko si ni lo gbere faye aye gan o ni ma lo gbere bi lita se yin te nbe nbe fama dunya bida imatin kama anta mithlu nasi magiruru wa inma anta mithlu nasi magiruru eya ni wona ko sento ile gba tan je se pele pele ni lo sora re ni wala utasawwara ha halu dari surata o ba pe awon to ti lo awon to ti lo gba lo gba li tan ba ya foto ara won kale ni ha
aluda adisorata hu kan lo iya foto ara won kale mabo lam yamish minha labibo wa wa masruru eh ni ren tun la kai kan ko gboro ku ko ma rin rin dunu en ti ri re pe kan ko gboro ku ko ma rin ayo afai aba rawa ibn mas'ud radiyallahu anhu qala Abdullah ibn Mas'udi Osobai Bainama rajulun mimma kana qablakum fi mamlakati fi mamlak fi mamlakatihi fi mamlakatihi en ti mo ni oko lo se mistake oko momoka momokality oloko kebsa julam era ti jama akramakumullah ina won to ti lo to saaju ara kun ni kan o wa ni ola oba ni oba lu ni tafakkara o wa ro mi njo kan o ro mi njo kan fa alima anna dhalika munqati' munqati' gbogbo nta nlo lola ipata yo para dokun njo kan allah yo para din ti o ni sima wa anna alladhi huwa fihi ninu ala to won bebe yi o da lu ju pe nu ala to nbe yi o afai qadisa galahu an ibadati rabbih ta'ala fa imu bisi gbo ko jo rayi sin lohun ola di loju ola waju ola leyin ko je ko rayi sin lohun fa afai fa kharaja yawman afai min qasrihi inu wallahi o da lu ju kan amin sata laylatin lu ju kan min qasrihi inu wallahi ofolale o wa dadde lai dagbiri fe nikan ko ba lo yo jade fun ni ko so fun joyi ko so fun yawo ko so beleka o se folale afai akramakumullah fa asbaha fi mamlakati gairihi o wa lo silu bomi labe oba mi ola bomi fata sahila sa'ila al-bahri o wa lo ba won ti ma tudu awon ti ma wa awon ti ma wa ko oju omi o in ton si logba ma lo lati mo fe mo bo si se ni ayi lati mo fun wara to won ma ko ba lu kan o gba laye in si se nbe wa kana yadribu al-labana bil ajra era ku jama o de nti ba fun wara le ni ton sanwo fun tin si se fo ya akula in je nbe wa yatasaddaqu bil fadli min quwwatihi inu n tin ri pe lagbara ti owo re tin se imi si sara nbe arakun ni bembe falam yazal kadhalika hatta arufi amruhu ila mulk tilka nahiya in ba lo be titi iroyin re fi dodo ba nu bi to wa ene kan be ni ti odu tin sa fun wara ko si n to le ri yo sa nu yen in ti wahala si mi si se isin si lo nibe in si wahala ni fi rowo isin tun bu yen tun sa nu yen farisale ilay ayatihi aba ni wole pe wa eroku wa won oba ni owa fa ba do ba ko olohun olo fa ada ilayhi rasula wa tuwala lo mi lo fa ba o tun ko wa qala ma lahu wa iyaya kin temi kelu e kin temi kelu oba yin kin temi kelu e mo wa nu ko ni mo se wahala mi o kin temi kelu mo be ri fu oba so fo ba ko ni kin tun pelu re ohun ni wa oba ti gbo be forakibal mulk oba ba mu ese lo bagun e so nbe o di katafu o di kitipa o di katafu o di kitipa bi tin bo baba tin bo leri ese lo kan fala mara au rajulum bon ti ri oba walla hariban lo ba ye okunrin bayi ko lo ba mu ere o ri oba tin bo oba kere mara ni ba lo 9999 ni ba salo fala mara azalika al mulk in bo ba ri tin salo jadda fi asri oba de ele ele won wa le fa inu papa inu be won le okunri to won ma ko ba nla won le be tin le to falam yudrikuhu en ko ba en yo gesin li ko ba en yo fese li ko ba mi tin sa iridi fana da'u oba yi wa pe lohun kan ya abdallah oda weru olohun o ko lo to lo ba jeru olohun do
inna laysa minni ba'sun in ni aburu ke mo be se fun o wa pe lo to lo ba je bi so lo duwo duwo mi o deun na fa qama o ba duwo hatta adrakahu o fi bambe fa qala lahu wa subayfu man anta yarhamuka allah o ba luwa so fun pe tani o olohun sanu re ha o mi ri bayi qala fulan ibn fulan imi lagbajo mo lagbaja so ibu kasawo kasa oba ilu bayi oni ilu bayi of ilu bayi so ibu kasawo kasa oni ilu bayi of ilu bayi mo se wa gangan nu all right fa kwela o ma sanu ke ah o di oba oba ti tuju ti wa labe yin la wa ka bi esi o oni ma ka ah ka bi esi kini ma ka bi esi kini nde kilo se esi fa kola rakuri badan tafakkari to fi amuri mo runu ara mi ni fa limutu mo wa mama daju o wa yemi anna ma ana fi e mun qati'u anni la mahalata inu wala ti mo wa yi yo para tan fun mi joko ko sin to le ye la ilaha illallah wa annahu shagara ni an ibadatu rabbi sugbon wala ti mo nbe nbe in disturb mi ko je kin rayi sin lo oh ola ti poju mi rayi sin lo ngba mari kimi rais olohun fata rakituhu mo pati mo po lati won wa olohun wa wajitu huna mo wa yayin abudu rabbi azza wa jalla lati ma jose folon jose folon ni yayin o bayi bo ti gbo be fa qala lo ba so bayi ma anta bi ahwaja ila ma sanata minni ene kon to sin ton se yi ju mi lo e ton se yi ene kon to si je mi na lo afai akama fala sala anda batihi anda batihi o wa soka iliri esin iri daba togun oba yin soka le akramakum afa fasa yabaha gbogbo ti je ola o na jule edo la para safi mi na wa mo edo la para safi mi na wa mo wa ila siyabihi asolato o fa ya o ku kisara ti na faali ko bi ha o dara po mo so ma tabahu inteli babai fo kana jami'a ami jami'a fo kana jami'a ami ji wado kana fo da wallo ta'ala ami jo silon papo esin ti wa wo won la dada ami ji wa belon kini wa belon si an yumitahu ma jami'a ko lo won pa ami ji pele kana kan ku sinu ibada idaji kan won lo ku sinu wala lo Allah afai baba famata ameji baku won be lohun olohun si gba afai baba won po lale won filele won fayele won wa le dojuko lohun to ma ki gbogbo nta meme pata arentie ni la ilaha illallah ada pada baba wa yusufu won ko le renti baba wa yusufu adi o gba lasa won ko laye renti baba wa yusufu adi o gba lasa won ko ni bi gbogbo ta renti won da gbogbo nkan ki nkan le da gbogbo e le won lo le ba olohun bi won ti wa won wa won mo mo wa won wa won mu ya wa won wa won mu le wa won wa won mu wa to wa alaye yusufu adi o gba lasa waye wọn mú wa bá ti wá wá tó mú kankan wá wọn padà lọ bẹ́ẹ̀ láì mú kankan lọ wọn tún wá lọ bẹ́ẹ̀ lásán wọn tún mú ìbádọ́ lọ́nà lọ́wọ́ lọ. la ilaha illallah torí gbà tá n bọ àṣẹ lóhùn wa àwa yìí wá ṣiṣẹ́ tòun ni afáyí akéwàmọ̀kọ́mọ́lá mo wá wo ìhà tí bàbá náà kọ sí mi ń gbà wọn bẹ láyé afáyí akéwàmọ̀kọ́mọ́lá ẹ sáà mọ fún àwọn ọ̀gbẹ́lẹ́gbà mo wo ìhà tí bàbá náà kò sí mi ńgbà tá n bẹ láyé ẹ mú iná lọ́wọ́ ìgbà tí wọ́n sọ fún mi lánàá orúkọ ni mo pè ọ́ láago méjìlá lóru pé dákò fún mi ló kọ bàbá yìí àti òkì wọn ọ wá jẹ mọ̀kádìí ni wọ́n ń jẹ́ mo fi wá kọ kàsídà méjèèjì
kò sí dàtí yorùbá ń bẹ lọ́tọ̀. bẹ́ẹ̀ni àti kéwú lọ́tọ̀. èyí ò lọ lè bá ń rí túnṣe. àmọ́ ti kéwú ọ̀dà sáré kọ àyèmọ̀ wàrà sí mú sí. gbogbo ẹni ọba sátìrì bára fi òkè báwọn lókè sábà fi ilẹ̀ bẹ́ẹ̀. bíbi ti máa máa nù. bẹ́ẹ̀ni ọba tún ṣe ní ìkọ́ ọba sì túnṣe túnṣe ọmọ lọ́lọ́ yòókù lọ́dọ̀ àwọn ọmọ olókùn gan lọ́kọ̀ọ́kọ́ lọ́dọ̀ náà wọ́n tọ́ bá kú ọ̀dọ̀ àwọn olókùn ọ̀bọ́ sọ́dọ̀ àwọn àfa ni ó fún dákun mọ́ fún àwọn tẹ́lẹ̀ fi agúgúrú o kò ní bàjẹ́ fún ọ. ìyá mi náà máa ná wọ́n ni yóò ṣe bá mi. bẹ́ẹ̀ bá ti fún àwọn àfa ní àyè ẹ wá lọ sọ́dọ̀ àwọn àfa ń bẹ̀ wọ́n ìyá ẹ sáà máa gbọ́ ń tí. alájẹ dákun lọ̀dọ̀ àwọn àfa ń bẹ̀rù tó lọ àfa tó dé má lọ bẹ̀rù má lọ hùn má lọ bẹ̀rù má padà má o má padà má lọ̀dọ̀ àwọn àfa ní dákun sànù mi náà má dàda. akẹ́rẹ́ mọ̀kúnmọ́lá ọ̀hún ní lálà sí ọlọ́run ní fowó apá yílẹ̀kùn pẹ̀lú ògúnlọ́dọ̀ ọlọ́run ọlọ́run ní kọ̀ yílẹ̀ ọlọ́run àfà ẹ̀ẹ́dàkùn gbogbo ẹ̀yìn tẹ́ ẹ̀ mú lọ ẹ̀sà sàánù mi tọrọ lọ́hún. Ale abi lóoru náà mo pàfà nasiru dákun kí ló kí àwọn baba ọlọ́run ó dúpẹ́ fún yín ẹ má tí wàá ka tí wé sọtì náà láyé rán dọ̀ bọ̀ ẹ̀ ha afa jẹjẹ. akamakumala. fa ina alayna. fa ina alayna lili mama ti wa fa. afa dan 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 dan. fa ina alayna. daju daju. lili mama. afa yi baba wọ fẹ ara. àdéhùn tá a bá ikú sí àfikà san. yahudu jẹri ohun náà sì yá ọ máa ń ilá sára. afa yi gbogbo tí jẹ damaniya pápátá kálukọ para padà a padà sínú sáré. a padà sínú sáré. yàkó fi ìmọ̀dé fún náà. àmọ̀ bẹ́ẹ̀ nù sáré. àmọ̀ bá a wà ń bẹ́ẹ̀. ilé ayé bẹ́ẹ̀ ìfẹ́ tẹ́. títí ó fi dọjọ́ tó gbé kalẹ̀ kú dìde. wọ́n kú ló ń lọ́ra pàdánù wà fàtí mú kọ́ rárá. afa yi baba gbogbo pátápátá gbogbo pátápátá bàbá ti di lẹ́yìn kúkú kálukọ́ ma lọ kàn tó bá gbá yẹ sí ní sàárè ìlú kù lẹ́yìn tó bá ti di pé lábẹ́lẹ́ kú yóò sì ma lọ pàdé tó bá sá. yàrá ni kálukú. ha baba wa ẹsẹ kò tó nǹkan ni ẹ dákun. yàrá ni kálukú. heba ajala. lẹ́hìn bíbá ìdí ha. ẹ rí ọmọ nìyẹn ẹ̀dá ọmọ nìyẹn. ajala. a máa rí ikú. lẹ́hìn bíbá ìdí ha. ní n tó jìnnà n jò ládínà. n jò náà ládínà. n jò ládínà. n jò ládínà. lẹ́hìn bíbá ìdí ha. a máa rí ni n tó jìnnà. bí ẹ̀fù yàrá rọ́pùlẹ̀ ọba di ìkọrí bá a. ibi tó ń sìn wò pé ọ̀nà jìnnà ọ̀nà jìnnà ọlọ́run fún rẹ̀ sì ń wò pé ó súnmọ́ ọlọ́run sì ń wò pé ó súnmọ́. wàyí sùfù àdìyẹ rọ ìlọ́ndún náà rọjì ẹ. wàyí sùfù àdìyẹ. wàyí sùfù àdìyẹ. ha baba wa ìlọ́ndún náà rọjì ẹ. baba wa àdìyẹ gba lásán ọlọ́run àti padà mọ́. rọ ìlọ́ndún náà rọjì ẹ. ọlọ kò tó darí mọ́. rọ ìlọ́ndún náà rọjì ẹ. mo ti wí. bẹ́ẹ̀ni ilé ti yọ̀ọ̀bá nàìjíríà wà mú un kára. afa yi bó ti lọ òun kò sí ní tókùtọ́ lọ pàdé jáwọn àlejò méjìlá. ala. mọ̀nkẹ́rù àti nàkírò. àwọn olè pàdé. àbáàdà wà fàtí. ǹjẹ́ ń bẹ lẹ́yìn ikú. àbáàdà wà fàtí. ǹjẹ́ ń bẹ lẹ́yìn ikú. mímí àdìsí. ibà ọ̀rọ̀ kan. wà á rákẹ́tẹ́. àbí ìṣèṣì kẹ́kẹ́ ń tán tó afa ọba gbọ́ ní ọ̀tí ọlọ́run sólè fèsì. sólè fèsì. mímí àdìsí. wà á rákẹ́
kin da haraka to be se mo bo le tin gbe mi o siwa bo le mi so afa eni o kusori ke bo le tin we mi o mi ni hadith wa haraka bo le tin gbe mi o ko sin to be se mo siwa annahu an li shay'in maqati'a le gbo nkan pata lo to fun ko si awon mo ko so mo so mo alaji gba la sa ku sare le yusufu abuna baba ibi ma o lawo kabla motihi olawon mo ko to ku dada lawo kabla motihi mabo lama siudu minhu na siudi nifania afa yi afa masudi lagba ngba ta ma da kokunrin okunrin okunrin masudi na nbe nu okunrin baba lima siudu minhu na siudi nifania to mabo ona komo mimma gbogbo yin pata da ona komo gbogbo yin da ona komo e n baba lo benin a pe yin da ona komo e n baba lo kunrin a pe yin da ona komo kira pe yin si ma da ko abu komo ibi ti baba yin pe ji n to ba ni so da wa na pe ba yin so mi ma da ko abu komo ibi pe ji ko to ku da wa na pe ni si wa ku do jabi a from Morocco, from Africa, from Asia.